búra o ò níwà tó lè fi di ọkùnrin mọ́lẹ̀. Ta lélẹ̀ ta ní bá wí. Ògbógbọ́n tó fẹ́ ṣí fún wọn o mọ iye kìlómítà tó bó ẹ wà ní síta. Ta lélẹ̀. O mọ iye kìlómítà tó bó ẹ wà. Ìwọ tó ń rùn, ìwọ tó dẹ́tì, ìwọ tó wà well cleaned, ìwọ tó lógbò. Ṣé kìí ṣe àǹtí tí ń ta kírímù ní bá wí. Ẹ̀yin tèmi, ojú abẹ́ ti jáde wá sọ̀rọ̀ nípa arábìnrin tí a mọ̀ sí Lizzy Anjorin. Bí Lizzy Anjorin fi ìgbéyàwó tí ó fi ń bu ọ̀rọ̀ náà ní ojú abẹ́ jáde láti wá àdírẹ́sì. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu ìyá wa ojú abẹ́. Ó ní Farida cream. Ṣé kò wá dáa kó ọba wedding rẹ jẹ́? Ṣé kò bẹ́tà kó má ṣe wedding pẹ̀lú làbúbù tó sí làbúbù? Tó bá jẹ́ pé bí ìgbésí ayé wedding Farida náà ṣe rí nu, ṣé kò bẹ́tà kó kọ́tọ̀ fún ní ìjọ yẹ kí wedding ó bàjẹ́? Tó bá jẹ́ pé ní tí yóò pàpà dì ní orí ibú yìí lè yóò pàpà dì, ṣé kò bẹ́tà kí wedding má pẹ̀ 12 hours? Is it not better? Ẹ dákun náà sọmọ yìí olórí burúkú ni, is it not better? Tó bá jẹ́ pé ọba rẹ ni wọṣẹ́ fún ọ láyé pé kó má ṣe wedding tó ṣe wedding yẹn ni, pé wedding yìí ni ó bá yí ẹ̀jẹ̀ ni, it is better. Olórí burúkú ni ẹ pẹ̀lú ọ tó lọ mú àǹtí un. Ṣé wedding ṣé inú ìgbéyàwó lórí burúkú ẹ wà? Ṣé inú ìgbéyàwó nìyẹn? Ṣé ìgbéyàwó nìyẹn? Ìgbéyàwó tó sinmi rí. Ọlọ́run ló yọ Farida nìyẹn. Ọlọ́run ló ṣàánú ohun tiẹ̀. Ó boycott tiẹ̀. Ọmọ ọlọ́mọ ó dọ̀dí ẹ̀. Inú bondage lọ wọ àwọn èsì inú ìgbéyàwó lè wọ́n. Tí ó máa fi inú ìgbéyàwó tiẹ̀ yẹn tó máa fi ṣàdúrà fún yẹn. Ó yẹ kéèyàn ó yẹ rí ẹ̀ báyìí ni. Ìwọ inú ìgbèkùn wèrè wà nínú ìgbèkùn ọlọ́wà nínú ìgbéyàwó. Ọtọ́ ń wẹ́dí ṣéèmù èèyàn. Irú ẹ̀ olórí burúkú òkú Fáráò. Gbogbo ojú rẹ̀ wọ́n kún funfun olórí burúkú. Ó dàbí òkú níjọ́ ìgbéyàwó rẹ̀. Aṣọ wedding yẹn dàbí aṣọ wèrè lára rẹ̀. Ó wò bí wèrè. Olórí burúkú wọ́n kún ọ. Ìwọ àtàṣọ tó fi ṣègbéyàwó ẹjọ́ wá rí bákan náà. Òkú sunkún òkú. Àárí ìyàtọ̀ nínú aṣọ ìgbéyàwó rẹ̀ àti ojú rẹ̀ wọ́n ti kún olórí burúkú rẹ̀ ní dúdú funfun. Ṣé ìgbéyàwó nìyẹn? Ìwọ ń fi ìgbéyàwó ọlọ́wọ́ gbé. Ẹ̀yin èèyàn wa, kí lẹ lérò nípa fídíò tí ẹ ṣẹ̀ wò tán yìí? Nǹkan tí ẹ bá lérò nípa rẹ̀ ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ tẹ̀ sí comment section ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí a kò ní rí jù báyìí lọ. Ìròyìn ṣókí tí a mú wá fún yín rèé. Ó dìgbà.